mo ni fe ba ti be yesi kini e ko je o le tonu wallahi tale wallahi o re ni da fun e ami coach kilo je la bi le je la tale ni coach e wa wo mo se sa wo kilo ba je le kilo de olohun o re mu be wo mo se sa sori ata mo be nto sa mi wo be sayin wo be sayin tere ma ta ni ami ah kilo je le ta ni e lati bo o re mu fe seyin se re egbon te npe mu ti yan kan ni gede han da e le jere mo je n wole fun olohun olohun da ju lo olohun da ju egbon lo n wole olohun ti n si se nkan re olohun ati bo lo ti mo eh mo kiri kunun wa bi ni kunun be ni omo yologi ni mi loso sami ni bi eyin abodi e te ba ti bere se pe n lo de ya ilogi labodi emi ni omo won mo da tin ba gba kini ni arin titi be omo respect mi olohun tin ba wole fun e jere mi kunun re kiri wa bi kunun mo kiri mo de le fun kunun te ba le je kin wole 5 minutes mo le fun kunun meji tabi meta so tutu olohun tutu o se won e onu meji me ba mi tabi meji ja butu ati da ye tori pe je ti ta kunun la fi replace ye fun meji o tutu tori je o ti je ni yin ta jade lori buruku kilo ngba gba bi ti bawo as in number wo lo ngba wing wo mo wa 43 42 bo ba se jensin mi lori ni were ta lo nso number baba te o ni isu mo le wo la rin seju marun sin ka gba record mefa mi o ah mo se papa ta gba ta se ere a se ma wa se wole ta ma gba record mefa gba ta yo ma se wa je Oh, ni shu. I trust me, ni shu. Oh, ni shu. Sha iri shu ni. Oh, bo ni shu. Bibo. Oh, o je shu la re. Mhm. Mo so atepo. Oh, si ni shu. E je nwole. Nwole so yin ka ni. Nwole oni ni. Ah, wole sawe ni. Woro ni. Ah. Wole Thomas. Wa. Wadi. Wa. You are wadi.